òkè ọ̀run. Hallelujah. Èyí jẹ́ àkànṣe ìjọsìn. Ó jẹ́ àkànṣe ìjọsìn fún ìfilọ́lẹ̀ ìjọ wa tuntun. Hallelujah. Èyí tí Ọlọ́run tó ti ṣe ètò rẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀ ìṣẹ̀dá ayé. Oh yes. Tí a pè ní Yorùbá Parish. Hallelujah. Ọ̀run sí Yorùbá Parish. Èyí tí Ọlọ́run gbé ikọ̀ rẹ̀, ìránṣẹ́ rẹ̀, tọ́lọ́run ń lò. Ọlọ́run ń lò wọ́n takuntakun. Àná ni Pastor Lanre Èjìbùnú. Ṣùgbọ́n bí n bá pè dáadáa dáríjì mi. Mo wá kí n kú oríire. Mo ní congratulation o. Òfòróyàn yín yóò máa pọ̀ sí ni. Lẹ́yìn ìjọsìn tòní, ọ̀run ti ṣí ní tòótọ́. Ohun tá a fẹ́ ṣe lẹ́ni náà ni wípé ká yin Ọlọ́run lógo. Ká gbé orúkọ rẹ̀ ga. Ìjọsìn, ìyìn sí Ọlọ́run ó jẹ́ irinṣẹ́ agbára tó lágbára jù láti ṣẹ́gun, láti tẹrí gbogbo ipá ba, láti mú kí ọ̀run kó ṣí, láti já gbogbo ìdè. Mo ní ìgbàgbọ́ wípé nínú ìjọsìn yìí gbogbo ìdè tó lè di ẹnikẹ́ni yóò já lórúkọ Jésù. Ẹ jẹ́ á máa bá wa ká lọ. Olúwa ó bùkún fún wa fún ìwọ̀nba àkókò péréte èyí tí a ní láti fi jọ́sìn sí Ọlọ́run.
ayérayé. Ọlọ́run alágbára. Ọba tí ń jẹ́ èmi ni má bẹ̀rù. Èmi ó yìn ọ́. Kábíyèsí Elédùmarè. Ọlọ́run alágbára. Àpáta ayérayé o. Èmi ó yìn ọ́. Bàbá. Èmi ó yìn ọ́. Ọlọ́run alágbára. Yẹ́sì tàrí àbàṣà ìtàràbàṣà ìtàràbà. Èmi ó yìn ọ́. Olórí ogun ọ̀run. Èmi ó yìn ọ́. Ọlọ́run alágbára. I will praise your name. Oh Lord, Almighty God, I will praise your name. King of glory, Lord of lords. Oh Lord, Almighty God, I will praise your name. I will praise your name. Oh Lord, Almighty God, I will praise your name. Oh Lord, Almighty God. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá o. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá o. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Arúgbó ọjọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà o. Ẹ kò yí padà o. Arúgbó ọjọ́ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà. Ẹ kò yí padà. Olódùmarè mo dé mo túbá. Ọlá tó yẹ fún ọ ni mo gbé dé. Mo wá kí ọ lódidi odidi. Gbígbé ni ọ́ ọba tó pọ̀ nínú ìwà mímọ́. Onípú ọlá onípú ọrẹ tí ń bẹ lálákejì. Bí mo fẹ́ gbẹgbẹ̀rún àwọn kí ọ. Bí mo fẹ́ gbẹgbẹ̀rún àwọn kí ọ. Ọba mímọ́ ẹ lágbára ẹ pọ̀jù bá ń lọ níbi gíga. Ọlọ́run ooo. Ojúmọ́ mọ́ oúnjẹ yìí ni mo ṣe bẹ́ẹ̀ ni mo sì mọ́pẹ́ wá. Mo dá àfin ẹ̀mí mímọ́. Orin mímọ́ mímọ́ tí mo gbọ́ sétí ń ló gbé mi yọ síwájú Olúwa. Òkè tí mo gbójú sí. Mo rí ìmọ́lẹ̀ ńlá tó ń taṣọ funfun dẹdẹ tó ṣẹ́yọ nínú agbára. Mo rá dé iná, mo rárán idà. Mo rí irun funfun bí ẹ̀gbọ̀n òwú. Mo rí bàtà idẹ tí ń kọ yanranyanran. Àmì tí mo rí kọjá àmì lásán. Mo wólẹ̀ f'Èdùmàrè. Àpẹẹrẹ tí mo rí àpẹẹrẹ ìyanu ni ó lágbára ó ju bíntín lọ. Ìgbà yìí ni mo mọ̀ pé a ti kúrò nínú ara. A ti wà nínú ẹ̀mí. Orí òkè mímọ́ la dé. Ohun gbogbo tí mo gbọ́ sétí orí mímọ́ mímọ́ ni. Bó ṣe adáàrin gbogbo òkè. Ìtẹ́ ńlá kan bẹ níbi àrà ńlá lọ́jẹ́. Ó ní ńlá ju gbogbo òtẹ́ tó kù lọ. Ẹni àgbà tó jókòó lórí ìtẹ́. Bí òkúta jaspi òun sáàlì lórí. Òṣùmàrè tó ta yí ìtẹ́ tí mò ń wí ká. Bí òkúta emerald lọ́jọ́. Yàtọ̀ sí ìtẹ́ àárín gbùngbùn. Ìtẹ́ mẹ́rìnlélógún tó yí ìtẹ́ àárín gbùngbùn ká. Àwọn àgbà mẹ́rìnlélógún tí wọ́n jókòó lórí ìtẹ́ ọ̀hún. Àwọn ní adé wúrà lórí wọ́n sì wọṣọ àlà funfun gbo kanlẹ̀ láì lábùkù. Ẹ̀wẹ̀ mo tún rí ẹ̀dá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn tún yàtọ̀ sí gbogbo ẹ̀dá tó kù pátápátá. Èkíní rí bí kìnìún. Èkejì rí bí ọmọ màlúù. Ẹ̀kẹta òní ojú bíi tàwa ènìyàn. Ẹ̀dá ìkẹrin òun dàbí ìdì tí ń fò. Àwọn ẹ̀dá mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ní ìyẹ́ mẹ́fà mẹ́fà tó kún fún ojú ní gbogbo ara. Àwọn kì í sinmi àtọ̀sán àtòru ni wọ́n fi ń kọrin. Orin tí wọ́n ń kọrin wípé mímọ́ mímọ́ mímọ́
olúwa ọlọ́run olódùmarè Kábíyèsí. tó ti wà tó sì ń bẹ tó tún bọ̀ wá Kábíyèsí. àwọn àgbààgbà mẹ́rìnlélógún Kábíyèsí. àwọn ń fadé wọn lélẹ̀ wọ́n sì ń túbá ẹgbẹ́ orin tí wọ́n ń kọ olúwa ìwọ ló yẹ Yes. láti gbọ́lá láti gbogbo àtagbára nítorí pé ìwọ ló dá ohun gbogbo Bẹ́ẹ̀ni. bó o ti fẹ́ ló dá wọn mímọ́ lórí ìjìnlẹ̀ tí mo gbọ́ sétí mo tún wólẹ̀ fẹ́dùmarè Hallelujah. ìran tí mo ń sọ Hey. ìṣípayá láti inú ọ̀rọ̀ olúwa ni Thank you, Jesus. ibẹ̀ gan làlàyé olódùmarè dálé lórí Oh, yes. kò sẹ́ni tó lè ṣàlàyé olódùmarè kó bọ́ sí déédéé Oh, yes. ọlọ́run ní ṣàlàyé ara rẹ̀ lọ́jọ́kọ́jọ́ Bẹ́ẹ̀ni. nílá lọ́ba tó pọ̀ ju gbogbo aráyé lọ Oh, yes. àìkú ni Yes. àìsá ni Bẹ́ẹ̀ni. ọba tí ń ṣiṣẹ́ tiẹ̀ nítòsọ́tòru nílá lọ́ba tó fọgbọ́n dá ohun gbogbo ẹni ìṣáájú ẹni ìkẹyìn Kábíyèsí. olódùmarè àdìtú ni ó Ẹ ṣé o. àdìmọ́ṣe éjú fáráyé Kábíyèsí Elédùmarè. olódùmarè tó túmọ̀ sí wípé ọ̀dọ̀ olórí tó ju ohun gbogbo ni màá sátọ̀ lọ èyí ni wípé ọ̀dọ̀ olórí alágbára lórí ohun gbogbo ni màá rè Oh, yes. tó tún túmọ̀ sí pé ìrètí ẹni nígbà tí ìrètí bá tán Yes, o. ipá ẹni nígbà tí ipá bá pin Bẹ́ẹ̀ni. ó ńlá gbọ̀rọ̀dùn tí kì í gbèsè yín aṣebi Bẹ́ẹ̀ni. adájọ́ ńlá tó dùn fọ́rọ̀ lọ Kábíyèsí. ṣé ń papẹ̀dá ẹni àbí ń padà pé Oh, àbí kábíyèsí. má sọ ọ́ léwì má kí n máa là á lẹ́bọ̀ ni Oh. o olú ohun gbogbo nínú ohun gbogbo mo kí ọ Kábíyèsí. olú àgbáyé Kábíyèsí. olú àgbárun Kábíyèsí. olórí ogun Kábíyèsí. olùpilẹ̀ṣẹ̀ Kábíyèsí. di láyéláyé Kábíyèsí. lọ́rùnlọ́rùn Kábíyèsí. lànàlànà Kábíyèsí. létí òkun Kábíyèsí. lékúlékú lọ Kábíyèsí. lárùnlárùn lọ Oh, yes. lébilébi lọ Oh, yes. ó èkejì Yes, bíi Lord. ìtàkọ́kọ́ Bẹ́ẹ̀ni. olùgbéni olùgbé àfihàn ọ̀run Oh, yes. olùgbẹ̀bẹ̀ di dáredáre Kábíyèsí. darídarí Kábíyèsí. dẹnidẹni dàgbàdàgbà Yes, dìde darí ogun dìde Yes, tìjàtìjà Yes, wúrewúre Hey. wùwàwùwà Kábíyèsí. wùmíwùmí Oh. wùwà gígì wùwà bàbá mi kójú kétí ayé lọ Oh, yes, Lord. mímímá máyémáyé Oh. òrùmọ̀rùn o Yes, mònímòní Yes, Lord. mọ̀lámọ̀lá Yes, Lord. àgbàlagbà alágbára Bẹ́ẹ̀ni. alágbàwí Oh, yes. alákòóso Bẹ́ẹ̀ni. ajagunkogun ọṣẹ Bẹ́ẹ̀ni. àṣekànmátì Bẹ́ẹ̀ni. aládé iná Bẹ́ẹ̀ni. aláhán idà Bẹ́ẹ̀ni. awonitúniṣe Oh, yes. ríràgbàpadà ríran rẹ̀mírẹ̀mí ríniríni Ẹlẹ́dùwà Yes, ọlọ́run àṣọ Hey. tí jẹ́ èmi ni èmi ni ọlọ́run tí yàrá yé lẹ́nu èmi ni ẹni ìpilẹ̀ṣẹ̀ èmi ni tí jẹ́ máa mi èmi ni tí jẹ́ máa mi má ọlọ́run tí jẹ́ èmi ni ẹ̀yin ni mò ń kí n ò kíra mi ẹ̀yin ni àdàgbà má kú ẹ̀yin ni ológo jùlọ ẹ̀yin ni ìjìnlẹ̀ lókè ẹ̀yin ni ọlọ́run èsè tí í ṣe ni tó bá fẹ́ kọ́ láṣẹ ni ọba tó gbóná jẹjẹ tó lé lógun Bẹ́ẹ̀ni bàbá o. mi àpọ̀rọ̀ kàngbàkàngbà gbógun èṣù Oh, mọ́lẹ̀ yes. àṣírí ọlọ́run ò ṣeé tú Bẹ́ẹ̀ni. ọba tá a bá ní líle lójú Oh, ogun yes. ẹni apèpèpè tá ò dábọ̀ ayé ń pè é Bẹ́ẹ̀ni. ọ̀run ń pè é Bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ ni oṣù Bẹ́ẹ̀ni. agbára tí gbani lọ́jọ́ ogun Hey. bàbá mi ò gbìjà ìyẹn mọ́ bẹ̀rù ọlọ́tẹ̀ Kábíyèsí o. agagadigangan nínú agbára Oh, yes. ta ni ó pa Kò sí. ta ni ó mú Kò sí. ọba tó wọlé ikú Hey. kíkú sá kíjokíjo Yes, Lord. bàbá mi àwọ̀ dẹ̀dẹ̀ gbogbo ka ẹni yá sísá jìnnìjìnnì Kábíyèsí àwùwò Elédùmarè. ó ń lọ níwájú Oh, yes. aṣọ náà ló mú bora Bẹ́ẹ̀ni. ó ń bọ̀ lẹ́yìn àlàfófún bo kálẹ̀ láì lábùkù Kábíyèsí o. ọba tó ga jogun lọ Oh, yes. ọba tó gùn jò ogun lọ Oh, yes, Lord. ìkóńdẹ Bẹ́ẹ̀ni. ìkóbẹ́rẹ́ kò lè rí gbèsè ọba tó wúwo kọjá àárín araba níbi tí a rí bàbàtà Yes, ọba Lord. tí ò lè níṣòro Bẹ́ẹ̀ni. òkè tó ju gbogbo àwọn òkè Kábíyèsí. ọlọ́run o Kábíyèsí o. ẹ̀yin gángan lọ Yes, Lord. ikú tí má ṣe bí ní mú mi mọ́ Hey. olùgbàyé olùgbòde ọ̀run kankan òkè ṣakata ṣìkìtì Bẹ́ẹ̀ni. ọlọ́run ẹ̀rù ni Bẹ́ẹ̀ni. a ò gbọ́dọ̀ bú Bẹ́ẹ̀ni. ọlọ́run ẹ̀rù ni Bẹ́ẹ̀ni. a ò gbọ́dọ̀ gán Yes. ọlọ́run ẹ̀rù ni Oh, a ò yes. gbọ́dọ̀ fọ̀rọ̀ ẹ̀ ṣe hẹ̀ Bẹ́ẹ̀ni. mo wò kè mo wọlé Hey. mo ní ṣe ọlọ́run ẹ̀rù bà mí Oh. ọba tó ní níní ọlá Hey. ọba tó ní níní ògo ọba tó gbọ̀ngbà agbára nínú agbára tó wọṣọ agbára tó sọ̀rọ̀ agbára tó ṣiṣẹ́ agbára Hey. tó wá di agbára nínú agbára tó tó gbéra rẹ̀ wọlé wù Hallelujah. èyí lọ́lọ́run ògo nínú àwọn ògo tó ju gbogbo àwọn ògo lọ Bẹ́ẹ̀ni. ọ̀yá ṣiṣẹ́ ògo rẹ nínú ayé wa Oh, yes. ṣe ra rẹ lógo lórí ọmọ wa Amen. ṣe ra rẹ lógo lórí ilé wa Amen. ṣe ra rẹ lógo lórí ọkọ wa Amen. ṣe ra rẹ lógo ní nàìjíríà Amen. ṣe ra rẹ lógo lamẹ́ríkà táwa yìí Amen. ṣe ra rẹ lógo nínú ìjọ ọ̀run sí Amen. èyí tí a fi lélẹ̀ lónìí Amen. ṣe ra rẹ lógo nínú agbára Amen. ṣe ra rẹ lógo nínú ayé wa Amen. káboyún ló bí wẹ́rẹ́ káwọn àgọ́ tó wà lábọ́sùn Oh, yes, Lord. ní wàrà ṣẹṣà ní gbogbo ayé olúwa fẹ́ru rẹ̀ Yes, Lord. fẹ́rẹ̀ hàn nínú Yes, ìlú Lord. fẹ́rẹ̀ hàn nínú oko Oh, yes, fẹ́rẹ̀ hàn nípa gbígbéniga Bẹ́ẹ̀ni. fẹ́rẹ̀ hàn nínú ìwòsàn ọlọ́run mi lẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tó gbayé tó gbòde ọ̀run kankan Kábíyèsí o. ó yá ta lẹni tó mọ̀ ju máa lọ kó já mi nírọ́ àlọ́ Àlọ́. ta la lágbára lórí ohun gbogbo ta ló ti ń bẹ ká tó bí wa ká tó bí bàbá tó bí bàbá wa ta ló kún gbórúkọ rẹ̀ tó wó yé Kò sí. ta ló sá gbórúkọ rẹ̀ tó mì tìtìtìtì ta ló bá gbánimọ́gbẹ̀jẹ́ ta la láṣẹ lórí ohun gbogbo Olódùmarè àlọ́ kí lọ́lọ́run ò lè ṣe
ṣe lórí ohun gbogbo tí jẹ́ ṣíṣe. Ọlọ́run ò lè kú, Ọlọ́run ò lè ṣàìsàn, aṣọ mímọ́ laṣọ Olúwa, bàbá mi ò lè ṣẹ̀, ọba tó laṣọ mótómótó, ó tó ṣe bí bẹ́ẹ̀ ni ò ṣe bí, ó tó ṣìkà bẹ́ẹ̀ ni ò ṣìkà, ọba tó juni lọ tí ò lè yan ni jẹ́, ọba mi akọmọ ti ka lẹ́yìn, orúkọ bàbá mi ò lópin, ọ̀rọ̀ bàbá mi ò lékùnà, bàbá mi mọ́, Ọlọ́run àgbáyé, aṣíwájú ogun, alọ̀dẹ̀dẹ̀ orò, akúnimọ́sìrègún, aláàfin àjọbọ, onítẹ̀ àánú, oníbùgbé ògo, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, ẹni àwòrí tí ń wò wá, olórí aríran, ọ̀gbàgbà ń tiribá, ọ̀gbàgbà ń tiribà, ọ̀gbàgbà tí ń gbẹ lẹ́sẹ̀, ọba aláyé lọ́run, ọba alòkè nílẹ̀, ọba mànámọ̀ní, ọba mọ̀nímọ̀lá, awọ̀túnwò, ó ń bẹ lọ́tún, awòsìwò, ó wà lọ́sì, awòwájú, ó ń lọ wájú rẹ̀ bí ogun, ọba atẹ́rẹ̀rẹ̀ káyé, ọ̀kun dẹ̀dẹ̀ tẹrùtẹrù, darídarí ayé, olùdarí ọ̀run, olùdàgbéra ìníjà, ó pàṣẹ fọ́jọ́, ọjọ́ yín bí ọwọ́ agogo, ó sọ̀run rọ̀ dẹ̀dẹ̀, ó so ilé ayé ò jábọ́, ó so sánmọ̀ ò fàya, ọba tó tẹ́lẹ̀ ẹlẹ̀ bí ẹni ń tẹ́ni, ọba tó ṣe gégélé gbòdògbò, ògèlè ń tẹ́rù tí káráyáyà bí òkè ńlá, ọba tí kò lè pa ẹni àìsàn ò lè kọlù, alágbádá ogun, ó ṣàkóso ọ̀run, ológun oṣó pa, ológun èṣù bolẹ̀, ayé gbórúkọ rẹ̀, ayé pa lọ́lọ́, ọ̀run gbóhùn rẹ̀, ọ̀run gbá jìnnìjìnnì, olókìkí ògo, gbogbo ara tó ń tẹ̀lé. Ọlọ́wọ́ ìyanu òkè aṣọ́gbà ìràwọ̀ jádùgbẹ̀dùgbẹ̀ adánimọ̀gbàgbé alálẹ̀dẹ̀ ọ̀run afúrẹ́lẹ́jọ́yè adẹ́dá ìṣẹ̀dá aṣòro ojúwe níbo ló ti wá níbo ló ti bẹ̀rẹ̀ níbo ni ó parí ẹ̀ sí ta ni lè sọ báwo ló ti rí gan-an kí la lè fi ṣàkàwé sórí bí títí ní àbó bá bẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ àbórí bí òṣùpá báyà bí òòrùn ló ṣe rí lálẹ̀dẹ̀ ọ̀run ta ń jẹ́ gbéná ojú bàbá ọba gbanigbani ọba gbàyàngbàyàn ọ̀gbẹ́gbẹ́ òrìwàdà tí í gbẹ̀dá ọba atúnimọ̀bèrè nǹkankan pátápátá parí ọlápò ọba tí ò lẹ́gbẹ́ amòye àgbà tó fi inú sánmọ̀ ṣe bùgbé ọlọ́gbọ́n ọba tó kan sánmọ̀ láàfin tó fàyè ṣàpótí tìṣẹ̀ Olódùmarè Ọlọ́run mi ìyanu ìyàdò akakatirika onípẹ̀lú ògo alùdẹ̀mùdẹ̀mù wòmíwòmíwòmí olórí aríran mojíjó ọlárẹ jìgùnjìgùnjìgùn aláìnípẹ̀kún àrágbìrìgìdì tíbẹ̀ lóde ọ̀run alùgbàgbàgbà abalẹ̀ hamilẹ̀ abòkè hamòkè agbára àìlópin ògbòmùgbòmùgbòmù òbìrìkìtì ayé òbìrìkìtì ọ̀run òun nìkan ní àpàlàyé alọ̀run òun nìkan ní alọ̀run gbàṣẹ ọba tí ń gbani ni ọba tí ń lani ni ọba tí ń rí ni ni ọba tí ń sọ́ni ni ọba tí ń kọ́ ni ọba tí ń alágbàwí àwa olùpilẹ̀ṣẹ̀ òun láláṣẹ ẹ̀ka òdodo balógun ìgbàlà Ọlọ́run mi àwọn kan ń wò wọ́n ò mọ̀ pé wọ́n ni ojú wọn fọ́ wọ́n tẹríba fúngi ọpọlọ wọn dàrú wọ́n bọlẹ̀ ilẹ̀ tó dá láráyé ń bọ ilẹ̀ ògbè wọn ṣebíṣẹ́ rẹ ni aráyé sì nà pé wọ́n bàṣẹ ṣèyá wọ́n fẹjọ́ ṣe bàbá lọ́jọ́ ẹ̀rọ pé oṣù mú wọn dájọ́ àjẹbẹ̀dọ̀ ṣe bẹ̀ lọ́jọ́ Ògúndé wọ́n gbalẹ̀ aláwo onífàpẹ̀rán amúdàmọ́ àgbà lọ àpapẹ̀ ìtawó àṣepọ̀ ń tì múlẹ̀ lọ́jọ́ Ògúndé aṣáàdolúwa òun náà o Ọlọ́run mi àṣẹ bí ìwọ ni olórí ogun ìwọ ni ọ̀kan ṣoṣo ìjìnlẹ̀ olùpìrìmù olùpẹ̀mẹ́rin olùpẹ̀gẹ́dẹ́ ìwọ lọ́lọ́lá ìwọ lónìí ogun àtọ́lá tìrẹ ní Jésù òun lọ́nà òun nìyẹ òun lọ́lùgbàlà Yorùbá gbàjọ́ wọn jọ fún Jésù àwọn Hausa wọn gbàjọ́ wọn jọ fún Jésù ọmọ Ìgbò wọn gbàjọ́ wọn jọ fún Jésù àwọn dúdú wọn gbàjọ́ wọn jọ fún Jésù àwọn funfun wọn gbàjọ́ wọn jọ fún Jésù lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká wólẹ̀ lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká júbà Jésù ọkàn alààyè yóò máa yìn ọkàn alààyè yóò máa yìn olùmọ̀dúpẹ́ pé mo wà nínú wọn ọkàn alààyè yóò máa yìn ọkàn alààyè yóò máa yìn ọkàn alààyè yóò máa yìn olùmọ̀dúpẹ́ pé mo wà nínú wọn ọkàn alààyè yóò máa yìn kò lè bàjẹ́ pàṣọ́nà rẹ̀ kò lè bàjẹ́ kò lè bàjẹ́ kò lè bàjẹ́ iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ ọjọ́ mo ti ń rọ́kùn
kò gbẹ́rí. ọjọ́ bó ti ń wọ́sẹ̀ kò mọ ẹgbẹ́. ọ̀dà bó ti ń rọrùn kò já lulẹ̀. iṣẹ́ Olúwa ni. kò lè bàjẹ́ o. kò lè bàjẹ́ o. kò lè bàjẹ́ o. kò lè bàjẹ́ o. iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Shiyabani rai. Ubangiji mashetom shiyabani rai. Shiyabani rai. Ubangiji mashetom shiyabani rai. You are highly lifted up. There is no one like you. Thank you, Jesus. Thank you, Let's worship Lord. Him. Give Him praise. Give Him honor. Thank you. Thank you. Thank you. Hallelujah. Father, we worship you. We give you praise. We give you honor. Hey, Baba. Oh, thank you. Toto Baba. Oh, hey, Baba. Toto Baba. Hey, Baba. Toto Baba. Giga oh tójú bàbá lọ ẹ̀yin ni bàbá tótó bàbá ìdílé yóò gbà wá bàbá tójú bàbá lọ ẹ̀yin ni bàbá tótó bàbá ẹ̀yin ni bàbá tójú bàbá lọ ẹ̀yin ni bàbá tótó bàbá ẹ̀yin ni bàbá tójú bàbá lọ. In Jesus' name we worship. Amen. Hallelujah. Hallelujah.